tu sois en bonne santé. Le remarquable African Spiritual Master Dr. Malam Al-Radi Bitilaye Big Fada, un grand savant de la médecine des plantes et des herbes. De quelle maladie souffrez-vous? Quel est ce mal personnel qui vous fait pleurer? Quelle maladie vous a cloué au lit pour une très longue durée? African Spiritual Master est là pour combattre toutes les maladies telles que paludisme, les maux des yeux, les maux de tête, les troubles de reins, les blessures intestinales, les règles douloureuses ou irrégulières, la stérilité, fibrome, faiblesse sexuelle, oligospermie, diabète, mauvais œil, faible ventre, consultation spirituelle et plein d'autres. Dirigez-vous vite à African Spiritual Master qui se situe dans le quartier d'Agoué Zongo à Alinka. Vous pouvez aussi les contacter sur le numéro 90 97 05 87 ou 70 30 70 71 ou encore 98 65 76 83. Vous et moi, prenons en main notre santé, que Dieu nous épargne des maladies. African Spiritual Master, ils sont exceptionnels dans les usages des plantes et des herbes pour la santé. Je souhaite que tu prospères à tous égards. Ẹ káàbọ̀ sórí ètò wa tá a pè ní ìlera lọ́rọ̀. Gẹ́gẹ́ bá a ṣe máa wá sórí ètò yìí náà látúgorí ètò lọ́jọ́ tòní. Àti ní bàbá wa Alhaji Dr. Malam Bitilaye Big Fada àní wọn níkàlẹ̀ lọ́jọ́ tòní. Òdu ni wọ́n lórí ètò yìí tí wọ́n ń ṣàìmọ̀ fólókò. Ẹ má jẹ́ kí n lọ wo ná lórí ètò yìí. Bàbá wa Bitilaye, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú ilé o. A kú dédé àsìkò yìí. A kí gbogbo ilé o. A kí gbogbo ayé pátá tí ń gbọ́ wa pé ẹ kú ilé o. Tó ẹ ti gbọ́ wọ́n ti kí wa pé a kú ilé, wọ́n sì rẹ̀ ní tí kò kí ni kú ilé yóò pàdánù káàbọ̀ nítorí kí àwọn máa pàdánù káàbọ̀ lórí ètò yìí. Iná ni bàbá wa ṣe kí yín pé ẹ kú ilé. Ẹ bá jà lọ́wọ́ lórí ètò yìí, bàbá wa Malam Dr. Bitilaye Big Fada, ẹ dẹ́kun lẹ́nu iṣẹ́ tí ẹ yàn láàyò yìí, ìyẹn kí a fi ewé àti egbò kí a fi ṣọmọ aráyé lò ire. Ẹ dẹ́kun iṣẹ́ yìí ṣé ẹ̀kọ́ ni àbí àjẹbí ni? Báwo lẹ ṣe alábàápàdé iṣẹ́ tí ẹ gbé dání tí ẹ fi ń tún ìgbésí ayé ọmọ ènìyàn ṣe? Ọpẹ́ ni fọ́lọ́run fún ìbéèrè tẹ́ béèrè. Ìbéèrè tó dáa ni tó sì dùn gbọ́. Tó gbogbo ayé ẹ kú ilé o lọ́tùn lósì. A dúpẹ́ fọ́lọ́run pé wọ́n béèrè lọ́wọ́ wa wípé ṣé iṣẹ́ yìí akọni àjẹbí ni, torí bàbá mi balógun ni, balógun tó ba lórí ohun gbogbo. Ẹ̀yàn tí ń wò mí ní ìsìn ibi tí wọ́n ti bí mi, balógun ni. Àwọn tí ẹ bá ti pè ní balógun, ẹni tó mọ ewé àtegbò tó sì mọ ìtì ń bẹ láyé ni. Wọ́n tó wà pé kí n láàfọ̀ ọmọ ẹ̀sìn lọ́jọ́ iwájú, ọmọ yìí tá a bí yìí àkọsẹ̀jáyé ẹ̀, ọmọ kan ni lọ́la fún ìlú wa yìí, fún ìlú kìí ṣe pé fún èèyàn, fún ìlú. Gbogbo ìlú náà ń gbọ́ mi ní ìsìn, wọ́n á gbé sọ́dọ̀ àfà nínú ìlú mi náà. Láti ọmọ ọdún 10 mo sì lọ́dún 18 bẹ̀, ọdún 18 80 years. Àfà tí ń tọ́jú aláàárẹ̀, tí ń tọ́jú bí hospital, àwọn yóò gbé yẹn wá. Ó tún jẹ́ lè máa mú nílùú níbi tí wọ́n ti bí mi gangan. Lẹ́yìn ìgbà náà mo tún wá kọjá sí Mali ní Ségú láwọn fámìlì Keita. Mo wá lọ sí bí ọdún mélòó kan bẹ̀ náà. Ọ̀nà méjì mo kọ́ kẹ́rọ àfà mi níbi tí wọ́n ti bí mi nílùú abínibí. Kìí ṣe pé bóyá abíyàn nígbà tí rẹ̀ dàrú ló bá padà sílé, tàbí nígbà tí ayé rẹ̀ bàjẹ́ tán tí ṣe mẹ́kálíìkì tàbí ó ṣiṣẹ́ kan tí ò ṣe mọ́. No, èmi gangan wọ́n sọ mí sí ìdíkẹ́ máa tọ́jú ẹ̀ láti kékeré mi ni lọ́dọ̀ àfà mi. Nígbà mo tún wá jáde nílé, mo tún wá lọ sí Mali ní Ségú lọ́dọ̀ àwọn fámìlì Keita, àwọn àfà ńlá ìdákọ̀ wọn. Tó ṣe pé àwọn eléyìí ní ìsìn wọ́n tọ́jú aláwọn yóò máa gbogbo àgbáyé ti máa fi egbòogi bẹ́ẹ̀ mo ti lọ kó egbòogi gangan fún tí mo kọ́ nílé. Wọ́n ní tó mo fi yàn láàyò, Ọlọ́run sì dojú ti wà láti gbà náà. Alhamdulillah Rabbil Alamin. Tó s'il vous plaît Malam Dr. Bitilaye, le travail traditionnel médecin que vous avez vu en train de faire pour sauver les gens là, est-ce que c'est le travail de votre famille ou bien tu allais appeler ça quelque part? Alhamdulillah. Dieu merci. C'est que tu as demandé maintenant là. Alhamdulillah. C'est rien peu. Because depuis que je suis 8 ans, 9 ans là, on m'a dit que quand c'est ça là, c'est couper, lever, pour faire que ça là. C'est pourquoi mon papa me prend. Il y a beaucoup mon frère, il est parti aller aux ans.
y'a c'est que maçon, y'a c'est que frère. Bon, on m'a mêlé c'est Alpha dans mon village même depuis 10 ans. Quand j'ai fait 18 ans là-bas. Là-bas, que je connais, on m'a monté, Théo, c'est Sifi Mam aussi. C'est mon patron même, mon village même. Il traitait au sang toutes les maladies. C'est ça que on va aller élever comme ça là, on va faire comme ça là. C'est ça qu'on m'a monté, traité au sang comme hospital, comme on dit, c'est ce qu'aujourd'hui. Après, c'est quitté là-bas encore, aller Mali, Ségou, les villages de Ségou là, les familles Awa Keita, les familles Keita, famille Awa Keita, c'est un dame, avec mon ami qui m'a mis là-bas, c'est direct là-bas. Là-bas, on traitait au sang beaucoup, avec, si c'est que là-bas, là, c'est là-bas que l'islam est arrivé, premièrement. C'est là-bas que tout ça est arrivé. On m'a monté comment on fait traiter aux gens là, maladie, docteur là-bas, c'est direct là-bas. Après, c'est arrivé. C'est deux patrons que c'est. Il y a patron. Il n'y a pas quelque chose, il n'y a pas patron. Je suis patron, Nigeria, dans mon village même. Un grand village. Après, c'est là, Mali, Malien, Ségou, encore. C'est ça. C'est prendre des diplômes au travail. tó akíbàbà Bíntìláyé gẹ́gẹ́ bí ìbéèrè tí a bèrè lọ́wọ́ tí wọ́n sì dá wa lóhùn nínú ìbéèrè ọ̀hún ẹ wá dẹ́kun tó wà láti tún béèrè lọ́wọ́ yìí ni wípé a rí pé nípa ká fi egbògi ṣe ìwòsàn fún yàn ẹ dángájí ẹ sì mọ̀ nípa rẹ̀ dáadáa ẹ wá dẹ́kun oríṣiríṣi ìwòsàn ló wà oríṣiríṣi àìsàn náà ló sì wà ǹjẹ́ ẹ lè sọ fún wa níbo ni ẹ ti dángájíá jù nínú ká fi egbò àti ewé ká fi ṣe ìwòsàn fún yàn níbo lẹ ti dángájíá jù ṣé níbi tí ká tọ́jú àìsàn ibà ni o àbí oríṣiríṣi àwọn nǹkan kan aribo lẹ́yìn ti dángájíá jù tó pé tó bá jí lójú oorun pé lágbájá báyìí nǹkan báyìí ń ṣe o ní mú nǹkan méjì múra wọn kó ń tọ̀ tó gbádùn. adúgbò fọlọ adangájíá látòrí pé Ọlọ́run ní gbogbo nǹkan ẹ kọ tó lọ síwájú náà pé Ọlọ́run tó dá ìtọ́lọ̀ tó déwé àtẹ̀gbò tẹ́ bá ti mọ̀ bẹ́ẹ̀ tó lẹ́ bá mọ̀ nǹkan pé òun dára òun lójú kò gbọ́ sọ pé òun dára òun lójú torí Ọlọ́run ni ó jí ọ Ọlọ́run ni ó pa Ọlọ́run ni ó yè ọ lẹ́yìn eléhùn káyìí táwọn tó kọ́ wa ní sẹ́sẹ́ wàláì bẹ́ẹ̀ bá jẹ́ alójú oorun pé èèyàn dákú ni o àrùn kan ni o tàbí àgbéyàn wa ni o tàbí ejò sàn gbogbo nǹkan láyé pátá á dìde torí pé awo gba àrùn ni wá awo gba àrùn awo igba àrùn àwọn nǹkan ti wà ní gbèrí ó sì wà lẹ́sẹ̀ wa ó wà ní gbogbo kíbi tẹ́pẹ́ tẹ́ bá gbẹ̀rẹ̀ kan kó tó di pé a kò máa sọ pé bákan náà a kò fi nǹkan tọ́jú ìtara rẹ̀ ó balẹ̀ náà tó bó ṣe jẹ́nu àwọn nǹkan bẹ́ẹ̀ tẹ́ pé tìró táwọn ilé ẹ̀sìn nǹkan bẹ́ẹ̀ nù tìró àwògbà àrùn bẹ́ẹ̀ o àgúnmọ́ àwògbà àrùn bẹ́ẹ̀ o òmùkan wà lótìrìsì bó ṣe jẹ́nu olóòtú bẹ́ẹ̀ jí wa lójú oorun Ọlọ́run má kọ̀ fún wa Ọlọ́run kọ́ má kọ̀ fún wa Ọlọ́run ká sì má tàpá sáwọn tó kọ́ wa. Madame Docteur Bíntìláyé, dans votre travail que vous êtes en train de faire pour sauver les gens là, est-ce que tu peux nous dire votre spécialité dans le travail? Si quelqu'un est malade, tu es spécialiste où? Tu vois, ce que tu as demandé maintenant là, alhamdulillah, Dieu merci, ce que tu as demandé là. Tu vois, si tu en donnes même, on l'a tapé, nous réparer. Eh, docteur, ou bien téléphone. On va arriver. Si tu l'a mêlé maintenant même, quelqu'un, il est gravement malade là, ou bien il a perdu beaucoup de choses, il est tombé malade, ou bien les serpents qui l'a piqué, ou bien il y a un grand problème. Il y a ceci maintenant que les gens là, ils dorment là, ils tombent si malade. Si tu me réfères là, because là où c'est dormé là, à gauche, à droite là, mon pied, mon tête là, il y a beaucoup de choses, because, alhamdulillah, il y a beaucoup de choses qu'on va te donner. Tu vas guérir. Il y a ce qu'on va parler maintenant. Guérison va venir en même temps d'abord. Donc on est guérison. Guérison, c'est différents marabouts. Marabout, c'est différents faudous. Bon, guérison là, je suis docteur international, professionnel. C'est ça. tó gẹ́gẹ́ bí àwọn ìbéèrè tí yóò tún wà ká béèrè lọ́wọ́ yín òun náà ní pé ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa nípa àwọn àrùn bíi méjì kan tí mo fẹ́ mẹ́nu bà yìí tí a bá rí ẹnìkan tí ó sọ pé bóyá òun ní oyún ìju pàápàá jùlọ ó pọ̀ láwùjọ wa tó jẹ́ pé wọ́n á ní oyún tó bá wá pẹ́ títí yóò wá di pé kì í ṣe oyún ló wà bẹ́ẹ̀ wá ní ìju ló wà bẹ́ẹ̀ ìmí wà wọ́n á gbé kúrò pẹ̀lú ilé ọmọ ìmí wà tó jẹ́ pé kò ní jẹ́ kó ń tọ̀ wọ́n bímọ ìmí wà wọ́n sì máa sọ pé wọ́n máa ṣe operation fún hospital wọ́n sì máa sọ pé wọ́n máa ń ya ìmí ẹ dákun ǹjẹ́ nímọ̀ nípa ìtọ́jú oyún ìju. ọpẹ́ ní fún anímọ̀ nípa rẹ̀ torí bá a kọ́ ó sì kéré sínú tọ́lọ́ lè ṣe láti wòsàn torí pé oyún ìju ní ìsìn
ọbẹ̀ látòrí wípé àwọn èèyàn wà tí ọkọ bá ń súnmọ́ ìyàwó rẹ̀ tí ìyàwó fi máa pariwo pé ń dùn mọ́ mi o báyìí kan o ọkọ mi o òun ṣe dáadáa yóò di ẹnu pa afẹ́rẹ́ torí pé ìmísí náà afẹ́rẹ́ gbọ́dọ̀ máa jáde ní ẹnu ìyàwó àtẹnu ọkọ náà ti ń bá ìyàwó ẹ̀ sùn. níyùn ni pé wọ́n gbọ́dọ̀ máa yáta. inú wọn gbọ́dọ̀ jọ máa dùn papọ̀ tí ọba ṣẹlẹ̀ òun tó bá ti wà afẹ́rẹ́ ní bẹ́nu ẹ̀ bí afẹ́ta àti sínú táyà tí nǹkan kan ọba tí gùn táyà náà pé kó lu tàbí bọ́ọ̀lù kó lu afẹ́rẹ́ ò ní jáde eléyìí dàpọ̀ oyún òjú náà ní ìsìn tá a bá fẹ́ wò dáadáa atẹ́gùn ni àti pé ìdínú ẹ gbọ́dọ̀ dunnú tí a bá fẹ́ ṣeré ọmọ afẹ́rẹ́ kan máa wà nínú ọkọ tí ó jáde tínú ẹ̀ bá lò tí ó máa so bí kò máa so tó bá jẹ tó dá tàbí kíyàwó náà tó bá yàtọ̀ sókè báyìí nísìn ọkọ mi ò olówó orí mi àmọ́ tó bá dínú pa afẹ́rẹ́ yóò wà nínú ẹnì kò ní láyè jáde tó bá yẹ nísìn yóò doyún ojú lẹ́yìn epo oyún ojú náà nǹkan tó ń sọ pé atẹ́gùn náà oyún tá a tún sọ ní ìsìn pé àrùn kan tún ní tẹ́ pé afẹ́fẹ́ ní ó bà jáde ìsó ní ó bà jáde yóò sì bá ìtọ̀ jáde yóò sì bá ìgbẹ́ jáde gbogbo eré ó kéré torí ibi tá a ti kẹ́kọ̀ọ́ nílẹ̀ Mali lọ́hùn nílẹ̀ Mali làwa ti kẹ́kọ̀ọ́ àti Nàìjíríà níbi tí wọ́n ti bí wa èmi ṣe àsámọ̀ pé bóyá nígbà tí òòrì ṣe mọ́ ló wá padà sí ìdíṣẹ́ bàbá rẹ̀ kọ́ láti kékeré sọ mí rẹ̀ gbogbo aráàlú mi ọmọ jẹ́ ìdíṣẹ́ báyìí nísìn ìṣẹ́ méjì láyé mi ìmọ̀ nǹkan kan mi kẹ́ pé lọ́jà wá lọ́jẹ́ gbò wá ní títọ́jú tó àti sòsà àsòsà lọ́jẹ́ wá ewé ní ìṣẹ́fẹ́lẹ́ tí mo mọ̀ láti kékeré mi nù di sí mo tó wá lẹ́kọ̀ọ́ nílẹ̀ Bálì bó ti yẹn lóòtú oyún ojú kò sí afẹ́rẹ́ ni atẹ́gùn ni ìsó ni ó bá jáde lẹ́yìn náà àrùn ni Ọlọ́run ti tọ́jú gbogbo yẹn. Malam Bintilaye, aujourd'hui dans le monde entier, il y a beaucoup de femmes qui sont des problèmes de fibromes. Il y a beaucoup qui cherchent à tomber enceinte, qui n'arrivent pas à tomber enceinte. S'ils sont allés à l'hôpital, ils sont dit que c'est le fibrome. Là, c'est fibrome, il faut dire qu'ils vont faire l'opération. Quand vous, est-ce que tu peux faire ça, ou bien tu peux traiter les gens avec le fibrome? Dieu merci. Côté fibrome là, maintenant, là, alhamdulillah, Dieu merci. Tu vois, côté ça là, côté fibrome là, quand la femme là, il dit qu'elle est fibrome là, il y a deux choses, trois choses, mais je vais t'expliquer maintenant là. Il y a la femme maintenant là, quand le mari l'a baissé, il a fait son mari là, il est en haut, ou bien il est en bas, il va fermer son bouche là. Bon, il y a le vent, l'air qui va sortir. Mon mari s'est dit coco, je suis content, quoi là, ça là c'est quelque chose, c'est pas sanction seulement, ça là c'est travail. Bon, quand tu fermes ta bouche là, tu ne parles pas, le mari aussi là, ce qui va sortir c'est même, il ne sortit pas ça. Ça là, c'est ça que tu vas aller regarder d'abord. Le mari t'a baissé, mais là, tu as fermé ta bouche, lui aussi fermé sa bouche là, ça tue au sang même. Quand tu manges même trop là, tu n'es pas arrivé là. Ou bien, les femmes ne sortent pas. Tout ça là, c'est un grand problème. Quand on t'a baissé là, il faut content, il faut parler, oh chérie, c'est doux, quoi, c'est quelque chose. C'est ça que ça a devenu fibrome là-bas. Fibrome, je vais te parler, c'est un grand problème, c'est ça maintenant là. Ça là, c'est un parti. De cette partie là, côté des fibromes là, il faut voir. On va dire qu'on va à opération pour enlever ça. C'est ça qui fait que tu n'es pas d'enfant. C'est ça qui fait... Non! Il y a un traitement. Il y a un traitement qu'on va te faire. Donc tout ça là, c'est une maladie. C'est quelque chose. Bon, on connaît tout ça là. Il y a la sauce que tu vas manger. On va te montrer ce que tu vas manger comme la sauce. Ce que tu vas préparer. Ce que tu vas connaître pour manger là. On va t'indiquer tout. C'est pas tout ça qu'on va dire que ça là, fébrile là, c'est pas aller faut du temps, c'est pas non, il y a quelque chose là, alhamdulillah, tout, c'est ça. tó òun náà lẹ́tí láǹfààní lẹ́tí ń gbọ́ láti ẹnu bàbá wa Malam Dr. Bintilaye tí wọ́n ṣàlàyé àwọn oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí fún wa lẹ́nu ká díjú kálajú ìṣẹ́jú kan sí kejì wọ́n tún padà bọ̀ lórí ètò
ìdààmú ayé mi tó Olúwa. Wọ́n kí ló mọ̀ African spiritual master Dr. Malam Alhaji Bintilaye Big Father ògbóǹtarìgì nínú kí a fi ewé àti egbò ṣe ìwòsàn fún ènìyàn. Irú àìsàn wo ló wà ní àgọ́ ara rẹ̀ tó ń kó ìdààmú bá ọ? Kí ni ohun tó ń da aṣọ bò tó pa ẹ́ lẹ́kún? Àìsàn wo ló dé ẹ mọ́lẹ̀ fún ọjọ́ pípẹ́? African spiritual master dé o láti kojú àwọn àìsàn bíi ibà pọ́njúpọ́tọ̀, ojú dídùn, ikọ́ ife, ikọ́ ẹ̀gbẹ́, orí fífọ́, ẹ̀yìn dídùn, ọgbẹ́ inú, nǹkan oṣù obìnrin tó ń yọ̀ tàbí tí kò jáde dáadáa, àìrọ́mọbí, oyún ìju tí a mọ̀ sí fibro, ìdákọ́lẹ̀, nǹkan ọmọkùnrin, àtọ̀ tó ṣàn tàbí tó rùn, àìlèṣe ọkùnrin déédéé lórí obìnrin, àìgbádùn ìbálòpọ̀ pẹ̀lú ọkọ ẹni, ìtọ̀ ṣúgà tí a mọ̀ sí diabetes, jẹ̀díjẹ̀dí, ìṣẹ́gun ọ̀tá, àìta ọjà, ìràwọ̀ ẹni wíwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbéra ńlẹ̀ báyìí kí o kàn sí African spiritual master tí wọ́n bẹ ní Àkọ́yé Zongo ní Àdínká. Ẹ sì lè pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 90 97 02 87 tàbí 70 30 70 71 àti 98 67 76 83 àti èmi àti ẹ̀yin ẹ má jẹ́ kí a fi ìwòsàn wa dá ọ̀la o. Ọlọ́run ò ní fi àṣà wa lẹ́gbẹ́ o. African spiritual master wọ́n dángájíá nínú ká fi ewé àti egbò ṣe ìwòsàn. ìdààmú ayé mi tó Olúwa mi. ìdààmú ayé mi tó gẹ́. ó tó gẹ́. àbàtò ayé mi tó gẹ́. tó àtúnkìlọ̀ wa padà káàbọ̀ sórí ètò wa tí a mọ̀ sí ìlera lọ́rọ̀. ǹjẹ́ ní báyìí a fi àsìkò yìí a fi béèrè ìbéèrè lọ́wọ́ Malam Dr. Bintilaye Big Daddy. Ẹ dákun tí a bá rí èèyàn tó jẹ́ pé bóyá ó tẹ nǹkan mọ́lẹ̀ tó wá di pé ẹsẹ̀ náà wá di pé ó wú tó wú gidi gan tó jẹ́ pé ẹsẹ̀ yìí bẹ́ẹ̀ bá rí ó wú ó ń rùn ó ń ṣomi ó dìtìjú fẹ́ni tó gbé sára pàápàá. Ǹjẹ́rú àìsàn yìí ṣe lè tọ́jú ẹ̀? Àwọn kan sì ń sọ pé kì í ṣe gbogbo ẹni tó tẹ nǹkan mọ́lẹ̀ lẹ́sẹ̀ wọn máa ń wú tí máa ń tóbi tẹ́sẹ̀ máa ń tóbi ra pàtà báyìí ó ní gbogbo ẹni tó bá tẹ nǹkan mọ́lẹ̀ kọ́. Àwọn kan sọ pé nǹkan ni wọ́n tẹ̀ mọ́lẹ̀. Ẹ dákun ṣé ẹ máa ń tẹ nǹkan mọ́lẹ̀ kẹ́sẹ̀ tó wú àbí àmútọ̀run wà ni? tó ọpẹ́ ní fọlọ olóòtú ní tẹ́ ẹ béèrè ọ̀rọ̀ ni o ọ̀rọ̀ ni á tún kẹ̀kẹ́ rẹ̀ díẹ̀ ṣé ẹ rí pé èèyàn tẹ nǹkan mọ́lẹ̀ náà má gùn ẹ̀kan mọ́ pé má gùn ókè má gùn wọ́n léèyàn má gùn tàbí wọ́n ṣe nǹkan á lọ sórí ẹ̀ náà díẹ̀ ṣé ẹ rí nǹkan kan bẹ tẹ́ pé ẹsẹ̀ ń wú tàbí pé èèyàn tẹ nǹkan mọ́lẹ̀ ó pé sọ́nà bíi mẹ́sàn-án torí pé nǹkan kan bẹ tẹ́ pé ẹlòmíín wà ní ìsìn wọ́n sọ pé olùmọ́gùn ni o mọ́gùn ọ̀pọ̀ ọ̀kọ́ lẹ́jọ́ méje ni Yorùbá máa ń sọ pé lọ́jọ́ méje lára rẹ o lára ìyàwó ọkùnrin gan ń lu mọ́gùn ọ̀kadà ń lu mọ́gùn àga ọ́fíìsì ń lu mọ́gùn ọ́fíìsì ń lu mọ́gùn láti dá nǹkan lẹ̀ fún ẹsẹ̀ rẹ ó máa wú ìwọ gánú ara rẹ ò ní gbádùn ara rẹ nínú ìsìn káwọn pété ẹjọ́ méje mọ́gùn ọmọ akọ bí àkùkọ gbogbo ilé nǹkan mọ́gùn pọ̀ lóríṣiríṣi ní tẹ́ ẹ béèrè ọ̀rọ̀ gílẹ̀ béèrè olóòtú o ẹ tó àwọn èèyàn lé lálẹ́ ni o lọ́sàn yìí gbogbo ìtúlẹ̀ tẹ́tọ́ rẹ̀ pé ẹ gbà wọn nù wàhálà ẹlẹ́mi ọ̀ma ní ìsìn yóò jókòó ní ṣọ́ọ̀bù ní ẹsẹ̀ rẹ̀ ọmọ wú rọ́tọ́rọ́tọ́ ọkùnrin mi ń bẹ ní ìsìn òun ni ikùn ẹ̀ jáde inú rẹ̀ ọmọ lò pé ikùn mi tóbi mo ti ń yọ ọkùn mo ti ń jayé nǹkan ní bẹ́ẹ̀ ìyàwó ní máa lóyún ọkọ ní ikùn ẹ̀ tóbi láwọn àárín kan bẹ tẹ́ pé inú àgọ́ ara wa ìwọ ló fura sára rẹ̀ owó kí ló ní ó jẹ́ kí lẹ́nu kan ọ̀jẹ́ tí wọ́n wá fi ń yọ ọkùn tá rẹ̀ ń dán ẹlẹ́yìn ọmọdé lásán ní tààrà ọkọ̀ máa dán ni yọ́ máa dán tó bá yá nǹkan kiri wà mú lára rẹ̀ tó bá ṣe lè tápà báyìí nísìn kòkòrò ọbẹ̀rẹ̀ nù yóò àmọ́ ibi káàkiri ẹlẹ́mẹ́lẹ́jà nísìn ojókòó ṣọ́ọ̀bù ń kawó lọ́fíìsì nínú ṣọ́ọ̀bù wọ́n máa lé àga tá a jókòó sí ní mágùn èsè pé obìnrin nìkan yìí ìṣẹ́ bá pẹ́ ń bí lóyè nísìn àga kẹ̀kẹ́ wọ́n lé ní mágùn ọ́fíìsì bìrò rẹ̀ wọ́n lé mágùn ìwọ gángan ṣùgbọ́n wọ́n lọ́wọ́ àmọ́ bó ti gba ara rẹ̀ kalẹ̀ bíi tẹ́ ẹ béèrè olóòtú kò sí kankan táyọ̀ lè gbà wọlé sí yàn lára àjà áfíríkà tá a wà yìí alágbára pọ̀ ẹlòmínìsìn ń bínú pé ọmọ alágbára wà lọ́fíìsì báyìí tó fi dunnú pẹ̀lú ẹ̀ tí wọ́n gbọ́n fi kó mára tọ́ máa tẹ lọ́fíìsì oyè rẹ̀ àmọ́ òní ń ṣe léhùn eré ọmọ sáká kiri pé ní ìsí o ọmọ mi ọmọ ọ̀dọ̀ lọ wá rí àyè mo sẹ́fẹ́ nìkan jẹ́ òní olóòtú ẹ̀dá pẹ̀lú ẹ̀mẹ́bìnú ọmọ ọ̀rọ̀ tí wọ́n gbà lọ́rọ̀ àánú gbàjọ́ máa tiẹ̀ lọ support tiẹ̀ àmọ́ ní ìsìn tá à ń sọ ní ìsìn kìí sọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ nǹkan bẹ ní ìsìn pé ẹ̀mí bẹ̀rẹ̀ pé obìnrin ní gbẹ̀gẹ̀ wọ́n lóbìnrin mágùn obìnrin kan ní ọkùnrin kan lu mágùn ní ìsìn mágùn afẹ́fẹ́ ń bẹ
má gun inú omi ń bẹ má gun inú oúnjẹ ń bẹ má gun gbogbo nǹkan ń bẹ bí tẹ́ ẹ bẹ olóòtú ẹlẹ́mọ̀lẹ́gbà láti Gàmínì láti fi tó Àjẹ̀mí l'Abidjan ọjà ní Nàìjíríà gbogbo àgbáyé àti sẹ́nà ní Málítà àti wá ní Ségú táwa náà ti lọ kọ́ sí Èsègùn ẹlẹ́mọ̀kàn jókòó ní ọkàn mẹ́pẹ́sẹ̀ ń ojú ń somi wàá gba gíláàsì kí ló bá ọ débẹ̀ wọ́n ti lé ọmọ àgùnkàn wọ́n ti tàn kan sí ọ ni àmọ́ gbogbo ewé láwọ̀ ẹ̀fọ́ kẹ̀jẹ́ pé ó sà á lo ewé fún ọ ewé inú gbóni torí ní gbogbo àgbáyé má lè lo mewé jù má lè mewé o má lè mewé o má lè mewé o Nàìjíríà náà mewé àmọ́ ti mú ẹbọ mọ́ ẹ máa tapo sí ẹ máa bẹ́ẹ̀ ni wí o ṣùgbọ́n Mali wọ́n ń ṣe pẹ̀lẹ́sìn ní aláàjì bẹ́ẹ̀ ṣe dúró bí ìṣẹ́ bá ń sọ̀rọ̀ lọ́wọ́ tẹ́ bá fa jìgá lọ́wọ́ wọ́n ṣàkóhun ti sìgá ni sọ̀rọ̀ ẹ̀sìn o ṣùgbọ́n tó wọ́n ń kọ́sàn wa pọ̀lọpọ̀lọpọ̀ nǹkan ẹ jẹ́ ká mọ̀ pé Ọlọ́ọ̀ba ló dá ewé àtegbò fún Áfíríkà fún ìwòsàn aláàjì ìwòsàn bẹ gbogbo ẹ ń bẹ ìtúsílẹ̀ ń bẹ. Donc Malam Dr Binti Laye, Big Father, il y a des gens qui sont avec les pieds très gros, parfois on appelle ça les éléphantaux. Il y a des gens qui sont désolés, ils ont mis les pieds sur quelque chose qui n'est pas bon, c'est à cause que les pieds deviennent gros comme ça. On dit que c'est dans le sang, c'est pour cela que les pieds est gros. S'il vous plaît, est-ce que tu as une idée sur ça? Ou bien tu as fait une fois guérir les gens comme ça? On guérit beaucoup. Il y a les témoins même. Togo ici même beaucoup. Côte d'Ivoire beaucoup. Burkina c'est beaucoup. Tous les pays c'est beaucoup. Je suis là depuis. Je ne sais pas les sons, c'est ancien. Il passe que tu as demandé maintenant à côté ça là. Il y a la chose qui marche dans les sangs, dans les tuyaux, comme ça là. C'est ça qu'on dit que camion dans les sangs. Au gare. Il y a quelque chose maintenant là. Ça marche dans les sangs. Ça trempe bien maintenant comme ta main, les pieds là va faire comme ça. Comme quelque chose comme ça là. Ça, il y en a. Bon, il y a quelque chose maintenant là. Ça va aller dans ton sang. Ça ne sort pas. Ça va comme l'eau glacée. Le sang ne passe pas. Le pied va rester sur place. Sur place là. Maintenant là, quand c'est resté sur place là, ton main là, ça va faire comme ça. Ça va faire comme ça là. Ça là, c'est ça qu'on dit Ogara, siga. Ou bien, tout ça là, alhamdulillah. Il y a les gens là, il dit, moi derrière, quelque chose qu'est-ce qui m'a massé dans mon corps, ça m'a massé ici là, demain, c'est ici, c'est ici, ça là, tout ça là. Voilà. Dieu va te guérir. Because Dieu, tu les racines, tu les veux là, c'est Dieu qui a créé tout. Bon, on monte nous, différents. Nous là, les grains dedans. Il y a les gens là, et la scène là, tout. On va dire qu'il ne faut pas manger, faut pas mettre dans ton outil, il ne faut pas mettre cube là, il ne faut pas mettre tout là. Mais tu es l'argent, tu es tout. Et ça qui mange dans ton l'argent, il faut venir. Tout ce que tu as demandé là, il y a guérison. C'est ça. So, akin bàbá wa Dr Binti Laye Big Daddy. Nínú tí a tún béèrè lọ́wọ́ yín, òun náà ní pé tí a bá ní ká fojú inú wò ó, a rí pé láyé òde òní ọ̀pọ̀lọpọ̀ iná ni ọdẹ orí ń dà láàmú. Léè tó jẹ́ pé wọ́n máa ń sọ pé bóyá ìrònú ló pọ̀ jù fẹ́lòmíì tó fi di pé ọdẹ orí dé. Ẹlòmíì náà ọmọ kéékèèké tí wọ́n nọ́dẹ orí bóyá nípa kámùmúkúmu kámú tó yẹ kámú igbó ni sìgá ni tó ń da ọ̀lọ́pọ̀lọ́ rú ìyẹn náà wà fáwọn ọmọ kéékèèké. Ṣùgbọ́n a tún nínú àwọn obìnrin náà tó jẹ́ pé ẹlòmíì bóyá ó ṣe ìbímọ tán kò làákàyè ó dàrú yóò máa ṣe wọ́nranwọ̀nran kí ọpọlọ máa wá dàrú ìkẹyẹ máa níbi aláǹgànná ṣé aláǹgànná yìí ó ti wà nínú ẹ̀jẹ̀ èèyàn ni àbí wọ́n fi ń ṣèyàn kí ni máa ń ṣe sábà bí ẹ̀gan tí ọ̀pọ̀lọpọ̀ yóò fi ń di aláǹgànná a mọ̀ pé àwọn tí wọ́n mú gbó á nà fọwọ́ fà ní àmọ́ kankan ló tún wọ́n débẹ̀ ẹlòmíì ṣàmú tiẹ̀ tí ò ya wèrè kí ló wá ń fà tó fi rí bẹ́ẹ̀ báwo kí ni ìrírí yín nípa ìtọ́jú irú àwọn èèyàn báyìí. Ìtọ́jú mi nípa ẹrú nǹkan báyìí ọpẹ́ ní fọ́lọ́run nípa ọdẹ orí ẹni obìnrin ẹ̀sìn yóò kù wọ́n sọ pé omi lọ́fọ́ omi ló dànù àgbẹ̀ òfò. àgbẹ̀ ọ̀fọ́ wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n sọ pé ọmọbìnrin náà tán ṣé ọmọ ọjọ́ mẹ́jọ máa ya wèrè ni nǹkan ní bẹ́ẹ̀ díẹ̀ ọmọ ọjọ́ mẹ́jọ ọ̀gbọ́ ya wèrè tí ò bá ní tayé nínú nǹkan ní bẹ́ẹ̀ díẹ̀
àwọn kan ó ti ẹ̀ pọ̀ láyé ìsìn bọ́mọkọ mi jìyà àṣàṣì pọ̀ ju níta àwọn sọ nísìnyí wọ́n jẹ́ àlọ́ bí àṣàṣì torí ilé ẹ̀kọ́ làbá àmọ́ káfí máa kọ́rọ̀ náà sẹ́ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ pé ọlọ́run kọ́ mọ́ báyé wa jẹ́ sẹ́ẹ̀rí pé wọ́n bímọ lẹ́sọ nísìnyí ọmọ kú àbí. pé kẹ́yàn bímọ kó wá nọ́ de orí kó yá wèrè. kó yà wọ́n kó pé bí ọmọ ń gànà ọmọ ya gànà ìyá tó bímọ ìyá. nígbà tó yà wẹ̀ tó bímọ tán nísìnyí orí ẹ̀ yìí ilé ń wà látọ̀rí pé ìtọ́jú àtọ́rí pé tí wọ́n bá ti lóyún nìsín kọ́ lọ́ máa ṣe Atlanta ní ọsibítù ní ti bílẹ̀ ní o nígbà tí o ti ṣe oògùn èbó wọ́n sọ pé ìyá àbíyé ń bẹ gbogbo nǹkan àmọ́ tí ọba ti sí fún tẹ́ ẹ béèrè ní máa fa wàhálà ìyá alágànná ni o oníkan ni o gbogbo eléhùn sẹ́ẹ̀rí aláàjì olóòtú ọlọ́mọ da iye wa rú má da ìgbésẹ̀ wa rú sẹ́ẹ̀rí péjọ tó bẹ̀rẹ̀ bá ti lóyún ọkùnrin ti bọ́ sí wàhálà ọkùnrin tó bá jọkùnrin gidi tọ́jú olóore nǹkan náà ní ṣẹlẹ̀ àmọ́ tó bá ṣẹlẹ̀ náà níta ẹ bèrè ọ̀rọ̀ ní òtórí ẹ ti rí nínú ayé ni ẹ sì ti mọ ti ń bẹ nínú ayé sẹ́ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ tí máa ṣẹlẹ̀ ni pé ó bẹ̀rẹ̀ pé ìyá ya wèrè ń bẹ lọ́sibítù ẹlẹ́mi ò ní gbádùn mọ́ láyé ládùúgbò ti bọ́ wa gan níjọ́ tí ó ti bímọ náà ló ti ya wèrè lórí òtí pé mọ́ mo lè gbóǹtì wá sórí ètò mi lẹ́yìn náà ọmọ náà tó wá mọ́ ọkọ wá bá ní ìsìnkú òun fẹ́ lọ́kọ ìyá náà tó ní lálàáfíà dì sí náà ọmọ kan tó sì bí náà lóbìnrin yóò máa wòyà rẹ̀ ó sì fìyà lẹ̀ ọgbà ní ọkọ lọ ẹ pé ẹ má wòra yín ràn ẹ̀tọ́ ní tí mò ń sọ ìkọ̀nfàmù ni olóòtú ń gbé yín débẹ̀ ládùúgbò ilé kẹta sí mi ni ọmọ ọdún kẹtọ lọ ọkọ ni ó fìyà rẹ̀ bẹ́ẹ̀ náà ni ọmọ sá lọ tiẹ̀ ìyá náà wọ náà sáré ara rẹ̀ tọ́jú ọkọ rẹ̀ tó tó bá fọkọ rẹ̀ ṣe dé ọmọ mi lọ́kọ mi ọ̀pàrà jìyà ìyá náà nísìn bẹ́ẹ̀ nísìn ọmọ ti lọ lé ọkọ tó mọ́kọ wá bá àmọ́ ìyá náà kọ̀ nǹkan yóò mọ̀ wò bọ́ ni ìládùúgbò mi ni òkè ṣe pé ọ̀rọ̀ pé tá a bá sọ́dọ̀ àwọn ni pé wọ́n lè wá mú wa pé fẹ́ràn fi ìyàwó hàn àmọ́ ẹjẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ọjà àwẹ̀ lẹ́ẹ̀kan orí èyí lẹ́ẹ̀kan náà ni ọgbọ̀n mọ́ta tó fi tọmọ fi àdàgbà tó fi dẹni ilé ọkọ ìyá ọgbàlùn dì sí ìyá sì bẹ̀ láyé. ẹ wo nǹkan ládùúgbò mi ni eléyìí ṣe pé ọ̀rọ̀ pé fíìmù lẹ́yìn náà àmọ́ ìtọ́jú ń bẹ ìwòsàn ń bẹ sẹ́ni tẹ́ ẹ bẹ̀rẹ̀ tù ní tẹ́ ẹ máa mú wá náà sí máa kọjá làákàyè ń gbà mí torí pé ọ̀rọ̀ tó lé ní torí pé ẹ ti rí ayé ní tí mo sọ́njọ́ kìnìún àná nù ìdí tẹ́ ẹ sì rí náà sì ń pé wá sì ń dùn mọ́ wá nù ìtọ́jú ń bẹ o egbòogi igi ose ń bẹ igi ewúro ń bẹ lẹ́yìn àwọn ẹni tí wọ́n sọ̀rọ̀ sínú kí ní pé ewé báyìí lò ewé ìbẹ́pẹ níbo ta lọ́kọ́ léwé ta lọ́kọ́ légbò mímọ́ wà ta lọ́kọ́ eléjọ́ ọ̀fẹ́ ẹ̀ kú kéke ẹ̀ dàgbà tẹ́sí mi lẹ́nu wa ó sì dáa fún wa wàláhì inú yóò dọjọ́ alẹ́ ni ọmọ yóò ní kábàámọ̀ gbogbo ayé yóò ní kábàámọ̀ àwọn yóò ní kábàámọ̀ ọ̀rọ̀ nù. tó s'il vous plaît monsieur Alhaji Bintilaye Big Fada, il y a des gens qui sont avec le problème mental. Il y a des gens, si ils sont donnés un naissance, un enfant, en même temps, ils sont devenus fous. Le problème de mental, ça vient. Il y a des gens, il y a les enfants qui sont fumés un peu comme ça, sont devenus fous. Il y a des gens qui sont pensés un peu comme ça, là, sont devenus fous. Le fou, là, est-ce que ça donne des sons ou bien c'est quelqu'un qui manipule ça pour que l'autre personne devienne fou, ou bien c'est Dieu même qui savent que celui-là, c'est comme ça qu'il va devenir fou dans la vie. Dieu merci, les questions que tu as demandées maintenant, Dieu merci, après le mot. Bon, ce que tu as demandé maintenant là, Dieu n'est pas fait ce qui n'est pas bon. Dieu est propre. Dieu ne fait pas saleté même. Dieu même ne fait pas ce qui n'est pas bon. Tu vois ce que tu as demandé question maintenant que les accouchements l'appellent la maladie, maux de tête, vous allez devenir fou. Allah Akbar. Dieu même ne fait pas donner quelqu'un mal. Dieu même n'est pas. Il ne veut pas que quelque chose qu'on va dire que c'est Dieu qui a fait ça. Le Dieu est propre. Tu vois, le problème que c'est pas que quelqu'un fume. Non. Pour fumer là, on a parlé avant, côté djinn, côté spirituel. Bon, maintenant, les gens fumés devenir fous. C'est pas côté accouchement. Quel c'est qui a accouchement maintenant? Il va accoucher maintenant. L'enfant qui vient là, côté force là, spirituel, côté il va devenir fou. C'est beaucoup. À côté moi-même, il y a beaucoup au sein comme ça là. Bon, maintenant, c'est pas que Dieu qui a
amène mal au sang là. Dieu que tu vois maintenant, Dieu est propre. Après ça là aussi là, le sang qui est venu maintenant devenir, il est cousin. Il y a beaucoup de gens qui est cousin enfant, il est devenu fou. Il est mort même. Il y a ça maintenant qu'il est mort maintenant, ou bien il est au vivant. Ouais que maman est mort, n'en fait là. Les maris même qui va dire que, et ma femme, il va dire que la femme, elle est là. N'en fait partie. Les maris seulement qui va dire que Dieu merci. Pour les familles là, il va dire que, et l'enfant va dire que l'enfant est parti. L'enfant est là. Maman est partie là. Famille va être content. On va dire que c'est l'eau qui est percée dans la terre là. Les seaux, quand on allait pisser l'eau là, ça est. Bon, les maris seulement qui vont être contents. Bon, il y a ce qui les maris vont être contents aussi là. Tout ça là, il faut voir. C'est pas Dieu. Dieu n'est pas fait ce qui n'est pas bon. Ou bien, les gens comme ça, mon frère spirituel, quand il est enceinte là, il n'est pas prié bien. Tout ça là, ça arrive beaucoup de choses. Mais c'est, il y a, maintenant là, il y a accouchement, les gens font l'enfant mort. On va dire que, l'enfant est mort maintenant. L'enfant est mort. Il faut aller chez pasteur. Il faut aller chez Alufa. Il faut aller chez Marabout. On va dire, oh, quand tu es enceinte là, quelqu'un t'a donné yam, quelqu'un t'a donné manioc, quelqu'un t'a donné égousi pour manger. Il dit oui. Oh, c'est maman, maman, mon mari là. C'est les sorciers. Il ment. C'est faux. Il n'est pas sorcier. Maintenant, quand tu arrives le matin, les jours que tu vas aller au cousin là, premier sous là, quand tu là, qui t'a salé premier là, va dire ah, c'est mon petit, la femme de mon petit frère. C'est lui qui a fini mes ça là. Ah, c'est un grand sorcier. C'est faux. Il n'est pas sorcier. Bon, il faut confiance. Après ça aussi là, tout ça là, il faut oublier ça. Il faut dire qu'il y a maladie, il y a ce qui gâté enceinte. Il y a ce qui a gâté enceinte. Quand il va, l'enfant va mourir. Cette main là, tu es là, main là, tu fais ça comme ça pour laver. Hein, l'enfant va boire l'eau. On ne va pas parler de tout ça aujourd'hui. Bon, après on va parler ça là. Bon, faut pas prendre quelqu'un qui est sorcier, quoi là. Non. Toi-même, il faut connaître. Il y a un médicament pour traiter. Quand tu as enceinte là, l'enfant va camper comme nous. Ok, d'accord. Merci beaucoup. So, là, je suis dit que je suis kalaju. Je suis padà bọ̀ wá lórí àtẹ́gùn ẹ̀ tẹ́ ń bá wa kálọ. Ẹ ṣé. Ebadovo amekeye dana dolele vovovo kudama novinye amele mimulana dolele nona gbejijire o Afrika gbongbome be dokita sike dana dolele vovovo le gbongbome pajia alo le ntina me pajia Dr Malam Alhaji Bintilaye amesike june gbongbome be do dada alo ntina me do dada Ebadovo lo novinye dolele ke lenti o yo so avo so le chon o dolele ke zun avi fofan na o dolele ke ye bla o no te pereka o novinye site ka banto ne agbenyale ekupata si me pian Afrika gbongbome be dokita Ebadomi agbolo dolele ke lenti o ma adido vivia adome yele duwa etayele duwa ole o black to gbongbome be nsende ya epe le blawa nku o mu le po nu wa asido anye ya fibrom be do lele le to na o ma alo do gbojo le nsume ya o nyonu ke o mu le se vivi ne soro wa alo no vie o do asidade bo o mu tele sanu ya gbongbome be nsero si te kabanto pion we trivi wa mu le clear ya o la we na o kakaye o no vie amesi amela po we o la ke wo vision na we enwu wa o ko o la do agbe o meye o nto myan wa o tele po to nko wa ba o vision la po nu o keke o la de na we o re no vie si te kabanto na ba po Alhaji Bintilaye be va kuto ama hame la da to vovovo ke le ton pona wa fike o la po le ma nya yo le capo mo ya ji 90 97 02 87 alo nya yo 70 30 70 71 91 65 76 83 e ba le ko zongo le alenka Africa be gbongbome Africa spiritual master le to te po si te kabanto na ba da do alo. Nínú àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ Malam Dr Bintilaye òun náà ni wípé ǹjẹ́ ìgbèkùn kí ni à ń pè ní ìgbèkùn fọ́mọ ẹ̀dá kí là ń pè ní ìgbèkùn. tó àdúpẹ́ fọlọ́run torí àsìkò ìgbèkùn ni pé ẹ̀tọ́ wà lẹ́wọ̀n nínú Yorùbá pé ẹ̀wọ̀n tó wà ní àhámọ́ ṣùgbọ́n ìgbèkùn yìí kò wá sí fún pé ẹnìkan ṣoṣo ìgbèkùn wà fún pé ẹ̀tọ́ wà lẹ́wọ̀n gan ó tún sanjẹ́ lómi lọ ẹni tí ò lówó lọ́wọ́ ìgbèkùn ló wà ẹni tí ọ̀rọ̀ kọ fẹ́ ìgbèkùn ló wà ẹni tí wọ́n so fún promise fún pé àáfọ̀ nìkan ìgbèkùn ló wà ọkọ tí ò rí ìyàwó fẹ́ ìyàwó nìkan ìgbèkùn ló wà ẹni tí ò rówó ná ìgbèkùn ló wà ẹni tó wà láàrin ẹgbẹ́ rẹ̀ tó pé òun nìkan kò ní ìgbèkùn pọ̀ ìtúsílẹ̀
ni wọ́n á máa wá ìgbèkùn ni pé ẹ̀mí ọ̀fẹ́ yọjú láàrin ẹgbẹ́ nìṣẹ́ orí nǹkan sí ìwọ nìkan láàrin ẹgbẹ́ rẹ ọ̀rọ̀ ọwọ́ yọ ọ̀rá sọ gidi wọ̀ wọ́n ń ṣe nǹkan rí òrìlé kọ́ òlẹ́ra ọ̀yáwó ní báńkì òrówó san ìgbèkùn pọ̀ lọ títí ìgbèkùn ní ìsìn ẹlẹ́mí bẹ lẹ́wọ̀n gan ẹni tó bá wà lẹ́wọ̀n ní ìsìn wọ́n dájọ́ fún pé ọdún kan jáde ọdún mẹ́jọ ẹni tó wà ní ìgbèkùn ní ìsìn táyé ìgbèkùn ayé ìgbèkùn àfọ́fà olùbẹ̀rẹ̀ tí ìdá ìláyé olùbẹ̀rẹ̀ lẹ́wọ̀n ní ìgbèkùn àwọn tó wà lẹ́wọ̀n ti dájọ́ rẹ̀ pé ọlọ́dún méjì ọdún mẹ́ta tí ẹ̀ tún ṣáájú ìgbèkùn àìríṣẹ́ lọ bó ṣe jẹ́ ní olóòtú torí àsìkò. ìyẹn ni pé ìgbèkùn ó pọ̀ lóríṣiríṣi tí ò ṣe tú kò wá sẹ́. àmọ́ ọkọ ìgbèkùn ní àwọn bọ́ aya ìgbèkùn ní ìrìnlẹ̀wó náà ìgbèkùn ní mọ́tájà ọjọ́ ta ìgbèkùn ní bọ́ yáwó báńkì ìrówó san ìgbèkùn ní. tọ́nà àbáyé sì wà sí gbogbo. ọ̀nà àbáyọ wà lọ́pọ̀lọpọ̀ wọ́n ṣàdúrà fún wọ́n ṣètò fún wọ́n ṣe rúkìá fún yóò sì bọ́nú ìgbèkùn náà torí ìgbèkùn pọ̀ ìgbèkùn ẹni mí nìsín wọ́n fẹ́ fọ́ nìkan ọ̀la obìnrin mí nìsín wọ́n ṣe project wọ́n fẹ́ fi ọkọ̀ ìjà kulẹ̀ gbogbo ìgbèkùn ní ìtẹ́gbẹ̀ ẹ̀wọ̀n àwọn tí ń bẹ lẹ́wọ̀n gàgà tí ń dájọ́ fún ọ̀sán ju ìgbèkùn bó jẹ́ olóòtú. Madame Dr Bintilaye, je voulais demander une petite question avant qu'on va clôturer l'émission. Les prisons ne sont pas des prisons. Est-ce que les prisons, ça veut dire quoi? On dit c'est pas tout celui qui est dans les prisons qui est dans les prisons. Il y a beaucoup de gens qui sont dans les prisons, mais ils ne savent pas qu'ils sont dans les prisons. Est-ce que c'est vrai? C'est vrai, monsieur, c'est vrai. Mais quand il y a beaucoup de gens dans les prisons, ils ne savent pas que les prisons. Les gens qui ont la condamné, 200, 300, c'est mieux puisque les gens maintenant, il n'est pas là. S'il n'est pas là, tu es prison. Faux promesses, tu es prison. Tu font marcher, tu ne font pas, tu es prison. Mais là, tu es femme, quelqu'un t'a promis là, il n'est pas réussi là, c'est prison. Les garçons aussi là, il n'est pas trouvé là, c'est prison. Tu as prêté la 5 banques pour sec. Tu fais payer, tu ne ris pas payer là, tu es prison. Mais là, tu as la maison même, ça qui s'ouvre, ton ami même, il a amené Savama à la maison, il a amené tout ça là, toi-même c'est garé, tu bois, tu es prison. Il y a beaucoup de prison. C'est toi qui vas courir pour sortir dans les prisons. Beaucoup. Il y a la femme là, il est marié, il est dans avec son mari là. Il ne dit pas faire rien. Il fait tout. Bon, c'est zéro. Tu es prison. Il y a pasteur qui est prison. Il y a le femme qui est prison. Il y a un stratant qui est prison. Prison là. Quand tu es à l'aise là. Freedom. Il y a beaucoup de gens là. Quand tu demandes que c'est là, prison. Prison c'est beaucoup, hein. Tu es dans le loyer, depuis, tu ne ris pas payer le loyer, tu es prison. Quelqu'un t'a promis, c'est zéro, tu es prison. Tu es content maintenant que tu vas gagner, tu ne gagnes pas, tu es prison. Prison, c'est beaucoup. Inch'Allah. tó àlẹ́ ìrọ̀jọ́ mùsùlùmí kò tẹ́ bá ojú aago ẹ̀ rí pé aago ọ̀hún ti ń rebi àná láṣẹ lọ́wọ́n ọba Ẹlẹ́dùmarè tó bá di ní ọjọ́ mẹ́jọ a tún máa tẹ̀síwájú níbi tí a bá ètò yìí dé ní ọjọ́ tòní bàbá wa ẹ bá adágbére fáwọn èèyàn lé. tó adágbé gbogbo ẹ tí wà ní gbogbo àgbáńlá ayé Amẹ́ríkà ni France gbogbo ìlú òyìnbó àti ilẹ̀ Áfíríkà bí àti ibi abínibí wa sọ lónìí pé ibi tá a ti jáde wá tá a ti sọ fún yín pé ibi a ti bẹ̀rẹ̀ sí kéwù lọ́dún méjìlélógún tá a ti kó ewé àti egbò tá a fi ń tọ́jú ẹ̀ lọ́dọ̀ àwọn àfáà wa títí tá a fi lọ sílẹ̀ Mali adúpẹ́ dé Mali náà gbogbo yín pátápátá ní àwọn fámìlì Kéta ní Ségú bí tá a ti lọ kó egbòkégbò ewékéwé tá a tún kọ́ àfáà mọ́ra wọn tá a tún pẹ́sìn mọ́ra wọn tó adúpẹ́ fún gbogbo yín o tó adúpẹ́ iléeṣẹ́ lóyún kò ní bàjẹ́ o iléeṣẹ́ òfin ò ní kú iléeṣẹ́ ò ní rùn iléeṣẹ́ ò máa bẹ ẹ máa bẹ inú ọlá pẹ̀lú àtìyáwó àtọmọ yín ẹnìfẹ̀lẹ̀ kan dílé ayé yìí àwọn àlẹ́fẹ̀lẹ̀ kan dílé ayé tiwa náà àdúrà wọ́gbà on laisse saler tout demain tous les écouter nous aujourd'hui là Dieu va protéger tout ton problème là Dieu va te guérir c'est que ça manquait pour toi là Dieu va te faire ça Inch'Allah je crois qu'il est tahala to ó dàbọ̀ tó ó dìgbà.